Ẹ̀rí ìtàn kékeré kan ni ó wù mí kí n sọ fún wa láàárọ̀ yìí nípa ọba kan in ancient times. So ọba yìí ó jẹ́ ọba alágídí, ó jẹ́ ọba wẹ́ pé ó stubborn púpọ̀, arrogance ẹ̀ ó lágbára, kódà ó kọjá ti Fìráúnà níbi tí ìgbéraga rẹ̀ dé torí pé ó rìnà ríra rẹ̀. Ṣé àwọn pé Fìráúnà lọ́lọ́run sọ fún wa ní Al-Qur'an Al-Karim kó sọ pé ana rabbukumul a'la, òun lọ́lọ́run ọba yẹn tó ga jùlọ. Gẹ́lẹ́ ọba yìí náà ṣe máa wí bí ṣe máa ṣe lélẹ̀. Ọba yóò ló mọ̀ràn, àwọn tí wọ́n ń fún mọ̀ràn kì í gbà mọ̀ràn wọn torí pé ó ríra rẹ̀ pé òun jù wọn lọ. Gbogbo èèyàn lọ́gbọ́n jùlọ, gbogbo èèyàn pátá aláìmọ̀ọ́ṣe ni wọ́n, aláìmọ̀kan ni wọ́n jẹ́ lọ́dọ̀ rẹ̀. Ẹ̀sìn wá rí fákìdù ṣẹ́ ìlà ìpẹ́ yìí, òun lọ́rọ̀ rẹ̀ ó. Ẹni tí ò ní nǹkan kò lè fún yàn, so ẹni ó sì fún bíra lọ́tí mu, òun ló ní kó sóyìnbó. Òun lọ́rọ̀ ọba tá à ń sọ yìí. Kí ló fà á tó jẹ́ orí bẹ́ẹ̀? Torí pé ìgbà tí ó fi jọba ọba ìlú tá à ń sọ yìí, so wọ́n ń pe ọba náà ní Alátíká. Alátíká lórúkọ rẹ̀. Ṣáájú kọ́ba yẹn tó jọba, nígbà tí ọba tí ń bẹ tẹ́lẹ̀ tó wàjà, ọba dáadáa ni, ọba tó nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè ìlú ni, ìlú sì dàgbàsókè lójú ayé rẹ̀ nígbà tí ń bẹ láyé. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ọ̀tá rẹ̀ wọ́n dá àdánwò sí, àdánwò kó máa mutí tí ò fi ní láṣeyọrí dáadáa. Tó yẹ pé tó bá ti jí báyìí ọtí ni ó máa mu, kò fi ní nílàákàyè ìrònú àti ronú báwo ni progress ó ṣe bálù, development tó yẹ kó ṣẹlẹ̀ tí ò fi ní ṣẹlẹ̀ ní òòlù. So bákan náà kó lè ti bọ́ sálkìyámọ̀. Ṣùgbọ́n Ọlọ́run pẹ̀lú tani? Ọba yìí Ọlọ́run kádàrá ó lóun ọba tí ó lò. Àwọn ọ̀tá rẹ̀ náà àwọn ní ọ̀pẹ́ àwọn náà fi lọ bọ́ lọ́wọ́ ọba. Ètò Ọlọ́run ọba nìyẹn. Ọwọ́ akúnkán yan ọba míì lẹ́yìn ọba yìí, lẹ́yìn ọba tó wàjà yìí, ọba dáadáa tá a wí. So àwọn tó wá jẹ́ ọ̀tọ̀kùlúùlù, àwọn afọbajẹ, àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn ńlá wò pé káàbà yan ọba o, ọ̀ràn yẹn ní ká wúrọ̀ ọba tí ó kú yìí, ó yẹ pé irú ẹ̀ náà là á yàn, ṣùgbọ́n tóun ò ní jẹ́ ọ̀mùtí. Bákan náà tí ó jẹ́ ní tó lajú, tí ó lè ṣiṣẹ́ takuntakun lórí development ìlú tí ló fi lè tẹ̀síwájú, tá a fi ní darẹ́yìn, tá a fi dẹ̀ntọ́ àwọn àjò. Bákan náà gbogbo agbègbè pátá tí ó lè jẹ́ ní tí ó kó wọn sòdí láti fa dáadáa oore wọ̀lú. Pé kó má yẹ kó bọ́yá ẹni tí ó wà bẹ́ẹ̀, ẹni tí ò ní dá táwọn tó ti lọ ni, kó jẹ́ ẹni tí ó dá bíi tiwọn náà bẹ́ẹ̀, ẹni tí ó tiẹ̀ tún dá jù wọn lọ. Irú àwọn èèyàn ilé. Bó lè jẹ́ pé mo sọ̀rọ̀ kò gbè mí, Yorùbá sọ pé ó lọ́wọ́ kan kánú ni. So àwọn tí máa yẹ̀ wò tí máa wà kí wọ́n lọ́tọ̀ lẹ́ni tádé wà lórí rẹ̀. Báwọn gbàdé ni àwọn gbà kó lórí rẹ̀, àwọn gbé fẹ́ nìyí. Ìyẹn tí wọ́n padà fi jọba yẹn Alátíká, wọ́n gbàdé lórí ẹni tó yẹ kó dádé, wọ́n gbé fẹ́lòmíì tí ó sádé lórí rẹ̀. Ìyẹn ti ṣe Alátíká yìí. Èrò wọn náà ni pé Alátíká lajú, Alátíká ó jẹ́ èèyàn pàtàkì. Èrò wọn nìyẹn wípé at least ẹni yìí ó lajú ju àwọn yòókù lọ. Ó dẹ̀ yẹ pé tó àṣìṣe ní gbogbo ihun tí wọ́n gbé nǹkan yẹn lé lórí àṣìṣe ni, torí pé òun ni ọ̀fẹ́ lọ́lá jù táwọn yòókù tí wọ́n kò bá kún wọn lajú yẹn. Mọ́ torí pé Alátíká ìlú ọba ní ń gbé, Alátíká ò gbèlú. Àwọn pé tó ẹni tí bá ń gbèlú tẹ́lẹ̀ ó ṣeé ṣe kó ti níjà, ó ṣeé ṣe kó ti da business pọ̀ pẹ̀lú àwọn kan, ó yẹ pé kọ́ máa fi yẹn takò ó ṣe kó tó káwọn lọ mẹ́ntọ́nà rẹ̀ jì tí ò sí ń lò. Irú àwọn afọbajẹ yìí náà èrò tó dá ní, torí pé wọ́n fẹ́ lọ síwájú fún lò wọn, wọ́n fa burú pẹ̀lú lò wọn. Ṣùgbọ́n wọ́n fún ìgbéra Alátíká lọ́tí mu, so ó ṣe ìbò lọ́nà wò. Nígbà tí Alátíká dórí ipò tán, gbogbo àwọn tí wọ́n yàn sípò pátá, òun náà ni ìwà àìlákàkún àwọn èèyàn, ìwà ta ni ó mú mi,
ìwà talókún tí ń bẹ lára Látíká tó wá lọ rastash lọ́kàn mápá bí ó ṣe gapá lélẹ̀ pé gbogbo èèyàn pátá ní sàrífín sí kódà tó fi mọ́ àwọn tí wọ́n sọ pé tó ìwọ la fẹ́, àwọn tó ń gbé pọ̀n séjìká, àwọn tó gbé èjìká, àwọn tó gun èjìká, àwọn tó fi gòkè, gbogbo wọn pátá ní sàrífín sí. Àwọn tó jọlá láàrin wọn ó yẹpẹrẹ wọn tòun tọ́lá wọn tí wọ́n ní, àwọn tí wọ́n lówó ó yẹpẹrẹ wọn tòun tówó wọn, ibi pé àwọn lérò pé ọmọ ilẹ̀ lélẹ́yìí o, bàbá gbé sórí bẹ́ẹ̀dì yóò jábọ́, ọ̀rìn ẹni ká jìnà sílé léyìí sẹ́ńtẹ̀yàn máa súnmọ́. Torí pé in akramta al-la'im tó bá lọ sàpọ́nlé ẹni tó jẹ́ ní yẹpẹrẹ yóò sọ̀rọ̀ ìdí nǹkan ni o, yóò sọ̀rọ̀ ìdí bàbàrà ni o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ gan ni ọ̀rọ̀ Alátíká ìṣeré. Alátíká ń jayé ayé ọlọ́ba. Èrò àwọn tó gbé wá ni pé kó wá tún lù ṣe. Èrò àwọn tó gbé wá ni pé kó wá jẹ́ kí ìlú dàgbàsókè, kí ìfọwọ́sowọ́pọ̀ lè wà láàrin àwọn ọmọ ìlú, kí ìlú lè máa dàgbàsókè lọ. Ṣùgbọ́n èrò Alátíká ni pé òun ń bọ̀ láti wá jayé ayé ọlọ́ba, ayé fàmílétè ń tutọ́, tẹ́nìkan ò ní lè mú. Èrò rẹ̀ nìyẹn. Ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Gbogbo wa rẹ̀ yóò filẹ̀. Gbogbo àwọn tó jọlọ́lá, gbogbo àwọn tó jólówó, a pè wọ́n tó ń tó kọ wọn tí wọ́n ń jẹ́ láì ní kò ńlá pé àwọn ènìyàn irọ́ bàbá òun mà ni wọ́n ṣe. Láì ní kò ńlá pé àwọn yìí ní máa ń dáwó jọ fún mi, ní máa ń fún mi lówó, ní máa ń gbowó lọ́wọ́ wọn. Kódà wọ́n bá bùn lówó kò ní dúpẹ́. Wọ́n bá tún nídìí mí lọ́wọ́ wọn kò ní dúpẹ́ èyí tán fún lánàá tó yọkẹ́ bè lọ́wọ́ wọn. Àfi bí kápẹ́ bàbá àwọn ẹni nì, àwọn olówó yẹn wọ́n jẹ bàbá tiẹ̀, wọ́n jẹ lówó ni. Bẹ́ẹ̀ ni sì ń ṣe pẹ̀lú wọn. Kápẹ́ bọ́yá àwọn bàbá wọn tí wọ́n ti lọ, wọ́n jẹ bàbá rẹ̀ lówó, so ìyẹn ní ń ṣe pẹ̀lú wọn. Ẹ pé wọ́n bá ṣe wò ó, ìyẹn jẹ́ káwọn yẹn máa sún sẹ́yìn fún pé eléyìí ọ̀dà ìpọ̀ mọ́ lẹ́lẹ̀ ni. Ọba wa rẹ̀ débi pé ilẹ̀ ńlẹ̀, àgbà ilẹ̀ ńlẹ̀ bó ṣe wò, àwọn tó jẹ́ ẹ̀mẹ̀wá rẹ̀, àwọn tó jẹ́ alásùnmọ́ rẹ̀, àwọn náà ń jayé ọlọ́ba káàkiri. Wọ́n á lọ bí ìlú ńlẹ̀, wọ́n á lọ kórin sí àwọn èèyàn pé àwọn gbalẹ̀ yìí fẹ́ nìkan àgbà kan, so wọ́n máa fowó, wọ́n máa fi gba nǹkan yẹn. So gbogbo àwọn nǹkan yẹn ó ń jẹ́ kí ìlú ọmọ àwò pé irú ọba wo tún leléyìí, pé kàkà kó tún lù ṣe, ọba eléyìí ń dà lóru ni. Alátíká ẹ̀sìn tí máa ń gùn káàkiri ìlú, tó bá pàdé àwọn olówó lójú ọ̀nà àbáwọn ọmọ olówó táwọn ń fẹsẹ̀ rìn lọ, tó afẹsìn kọlù wọn, afẹsìn tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n bá tún ké tí wọ́n ṣe yóò ní wọn gbọ́dọ̀ ké. tó ọba ló nílẹ̀, ọba ní ń jayé, tó gbogbo ohun tí a máa ṣe lélẹ́yìí. tó nkàlùkù ń fa ọlọ́run lọ́wọ́, ìwọ ni ọlọ́run ní ni, ìwọ ni ni ọlọ́run ní ni. àwọn yẹn ń ṣe lórí gbogbo ohun tí ń ṣe ìpètò ọ̀dà. àwọn kò mọ̀ pé ìjọ kan tọ́lọ́run ó mú. Alátíká ńlá ayé rẹ̀ lọ́bẹ̀, ńlò ìjọba rẹ̀ lọ́bẹ̀. ó fi wá di pé gbogbo àwọn èèyàn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, kódà àwọn tó jẹ́ olóyè tó jẹ́ ẹ̀mẹ̀wá rẹ̀, ó gbaṣọ àpọ́nlé lọ́rùn wọn, ó dáṣọ ìyẹpẹrẹ, ó dà bọ̀ wọ́n lọ́rùn. ó ní wọn gbọ́dọ̀ wọṣọ ńlá mọ́, wá ṣàfihàn òun pé ṣé wọn ò fẹ́ kí wọ́n dọ́ba mọ̀ láàrin òun àti àwọn èèyàn ni. wọ́n pé wọ́n máa ṣẹ̀ wọba káàkiri. tó wọ́n wá dáṣọ péńpé sí wọn lọ́rùn bí aṣọ ẹlẹ́wọ̀n. ó ní ohun tí wọ́n máa wò wá ṣàfihàn ni wọ́n bá fẹ́ wá ṣàfihàn. eléyìí jẹ́ ìmọ̀ tó lágbára tẹ́nìkan ò ṣerú ẹ̀rí ṣáájú, tó ń kọ gbogbo aráàlú lóminú pé èwo leléyìí, ẹ rí ọmọ ìjọbẹ̀ rí ìwà bẹ̀sáyà, ọmọ ìrọ́lárí ti pọmọ ẹ̀ lọ́lárí yọnu. àwọn olówó yìí gbogbo wọn dorí kodò, ìrònú ó sorí àgbà kodò, wọn mọ ọmọ fẹ́ ṣe lórí ọ̀rọ̀ rẹ̀. àwọn lọ́lá kálukú ń wọran, kálukú takété wọn sún sẹ́yìn. ṣùgbọ́n ìgbà tó bá tó ní gbogbo wa, nígbà tí ó mú Alátíká, ẹ̀sìn rẹ̀ tí máa gùn káàkiri náà ni, tó pọ̀ òun fi ń fọlá, òun fi ń jayé káàkiri, ẹ̀sìn bá kọjú ìjà sí Alátíká. ó wà lórí ẹ̀sìn bá ń fò,
ẹ̀sìn fẹ́ gbé Alátìká ṣubú ẹ̀sìn fòkè ń nawọ́ sókè ń káwọ́ méjì sókè kára kó lè bá jábọ́ lórí ẹ̀sìn ni. tó ẹnìkankan ò lè súnmọ́ Alátìká torí pé wọ́n wò pé ẹ mọ̀ bí ó tún fẹ́ jayé ni àbó tún fẹ́ fọlá ni tẹ́ ẹ bá súnmọ́ yóò fẹ́ sí tayín láyà yóò fẹ́ parí sí tayín láyà ẹ má súnmọ́. tó bó sì di pé Alátìká ọ̀rẹ́ nìkan tí ó bá mú ẹ̀sìn lọ́wọ́ kẹ́sìn má bàa gbé ṣubú nìyí ẹ̀sìn gbé Alátìká ṣubú Alátìká fẹ̀yìn wọ́n lẹ̀ ó fẹ̀yìn wọ́n kúta Alátìká bá yọké. bẹ́ẹ̀ sì nínú ìlú yìí abuké ìjọba ń bẹ èèwọ̀ ni nínú ìlú wọn. tó wọn lọ Alátìká pé tó ike ló ti yọ yìí tó kò pọ́síbù kó máa jẹ ọba mọ́ torí pé ihun tí ò ní jẹ ọjọba mọ́ òun ló ti yọ lẹ́yìn rẹ̀. wọ́n ti ní k'Alátìká ọkọ lọ́rọ̀ kúnlé nìyí tó wọ́n bá fẹ́ ẹlòmíì ìjọba àlàáfíà padà ṣẹlẹ̀ nínú ìlú ìdàgbàsókè tí wọ́n ń retí ó padà wáyé torí pé Alátìká òun lọ́lọ́run ló ń sábà bí ibú lọ́yẹ́ pé lákòókò rẹ̀ olè ń jà lákòókò rẹ̀ àwọn ajínigbé ń jínigbé lákòókò rẹ̀ gbogbo ìṣẹ̀lẹ̀ tí ọ̀dá ní ìṣẹ̀lẹ̀ lákòókò rẹ̀. ṣùgbọ́n gbà tẹ́lómi ìdébẹ̀ lẹ́yìn rẹ̀ àtẹ̀gùn àlàáfíà fẹ́ iṣu tí ọ̀tá tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ta oko tí ò ṣe dáadáa tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe dáadáa àṣé tá a bá yan olórí lọ́nà tí ó bá òfin Ọlọ́run ọba mu àṣé tá a bá yan olórí lọ́nà tí Ọlọ́run ọba tí ò nífẹ̀ẹ́ sí ta ṣàbòsí fáwọn kan àṣẹ̀ṣẹ̀ àmà ké àṣẹ Ọlọ́run ọba máa gbẹ̀san lára aráàlú àṣẹ Ọlọ́run ọba máa gbẹ̀san tí ó jẹ́ káwọn èèyàn mọ̀ pé ìhun tó fà á tí gbogbo àwọn aburú yìí fi ń ṣẹlẹ̀ torí àbòsí tí ń bẹ nínú ọ̀rọ̀ yìí ni. tó ìyẹn jẹ́ wọ̀nba nípa ìtàn Alátìká.